Sọlá Abi Karim. Ta ló máa sògùn owó kó na wọ́? Ẹyìn ìyàn ti na wọ́. Wọ́n náà ṣe. Ta ló nílò owó tó bá sògùn owó tó dájú? Kò ní àógùn, kò ní àójò, kò ní àólọ̀, kò ní àówà pò mọ́sẹ̀ dúdú. Ṣé n sọ ògùn owó? Ìwọ ọkùnrin tó fẹ́ sógun owó tó máa rí owó tòní-tòní owó kíákíá owó agbòjọ tí kìí gbọ́jọ́ kan tì odidi owó náà máa kólé màálù tó máa gba owó gidi ọkùnrin tó fẹ́ pawó ó yá múwe àti báyọ̀rọ̀ kó máa kọ àwọn tí mo fẹ́ kà lẹ̀ yìí lẹ̀ kó wá lọ gẹ́ẹ̀tì ẹ̀. Tó bá ti gẹ́ẹ̀tì ẹ̀ ó wà á sàpọ̀ ó wà á pò pọ̀ ó wà á rò pọ̀ ó wà á wà sọ bó ti mọ̀ lò fún ẹ̀. Ṣé kí n sọ àkọ́kọ́ tó lọ gẹ́ẹ̀tì? Àkọ́kọ́ tó lọ gẹ́ẹ̀tì? Àánú aya. Àkọ́kọ́ ni ẹ. Ewé àánú aya. Ewé àánú aya só ti kọ́. Ewé àánú aya. O lè lọ tútù àbí gbígbẹ. O lè ní wọ́n bẹ tó ràn bá rí tútù. Tó bá rí tútù. Ní wọ́n bẹ wá gbígbẹ tí ò lujú. Ewé àánú aya. Ewé àánú aya. Lẹ́yìn rẹ̀. Tún tẹ̀síwájú níbi ẹ ti máa ta lékúlẹ́já yẹn. Lékúlẹ́já yẹn. Ní ká fún ẹ ní egbò táyà lọ́rùn. Ní ká fún ẹ ní egbò táyà lọ́rùn. Kí ni mo sọ? Egbò táyà lọ́rùn. Mọ́ra ìyẹnjú mọ́ra ju oní 10,000 lọ. Ìdí kan péré. Wọ́n ti máa fi rọ́bà mú báyìí. Egbò táyà lọ́rùn nu. Egbò táyà lọ́rùn nu. Wàhálà yóò náà. Wàá lọ wá wọn pe kóró kan ní kóró ṣebó ti mọ. Kóró ṣebó ti mọ. Òun ló fi ṣe ẹ̀kẹta rẹ̀. Wàá wá kó gbogbo ẹ̀ pátápátá. Wàá kó sínú kòkó sùúrù. Ọkọ ìyàwó só ń gbọ́. Àti gbogbo ọkùnrin tó wà nítòsí ń bí. Kó sínú kòkó sùúrù. Dáyì náà fẹ́ sábẹ́ ẹ̀. Dáná fẹ́ sábẹ́ rẹ̀. O. Àdé oko sínú kòkó sùúrù kó dáná fẹ́ sábẹ́ rẹ̀. Dáná fẹ́ sábẹ́ ẹ̀ kó máa jo làwùlàwùlàwùlà. Kí náà fẹ́ yẹn máa jo làwùlàwùlà. Ewa rẹ̀ ni o. Iná ekundi o. Ṣé iná yẹn bá fi kú? Ó bá kú. O họ́ bó nìyẹn. O jẹ́ ọgbọ́n. O jẹ́ tán. Wà á lọ dáná fẹ́ sábẹ́ ẹ̀. Tó o bá ti dá náà fẹ́. Tí gbogbo ẹ ṣe dáadáa. Wàá kó sórí ọlọ. Wàá lọ dáadáa. Tí yóò kúnná. Wàá wá fi ẹ̀kọ́. Tí wọ́n ń pè ní ẹ̀kọ́ rẹ̀ pọ̀. Wàá fi fọ. Bàbá màá. O ti lówó nìyẹn o. Gbogbo ọkùnrin. Tí o bá ti lè táyà lọ́rùn. Tí o lè ṣe ìkí aya. Gbogbo ọkùnrin tí ò rí iná fẹ́ dá lọ́dẹ̀dẹ̀. Kò ní rí ẹ̀kọ́ ọ̀dùnnú òní síbun tí ó fi jẹ́ ń jẹ ìdùnnú. Yóò máa mu epo ìbànújẹ́. Epo ìbànújẹ́ ni ó máa mu. Bíàṣà ìdòwú. Àti ìdòwú. Ó ní epo ọmọdéka mu epo ìbànújẹ́. Títọ́ òun ti mú rí. Ṣùgbọ́n náà ọmọdéka ó mu epo ìbànújẹ́ mọ́. Yóò mu epo ìbànújẹ́. Lórí oúnjẹ ìkorò. Lórí oúnjẹ bó o ti rí kó o kéré tó lásìkò àti iyì. Gbìyànjú láti bùkún ìyàwó rẹ. Gbìyànjú láti tún orí ìyàwó rẹ ṣe. Gbìyànjú láti tún ojú ìyàwó rẹ ṣe. Gbìyànjú láti tún ara ìyàwó rẹ ṣe. Gbìyànjú láti tún inú ìyàwó rẹ ṣe. Am I clear?